gan eléyìí nǹkan tó bani lọ́kàn jẹ́ ni lórí ọ̀rọ̀ jamb tí àwọn ọmọ tí wọ́n ṣe tí result dẹ̀ so bad tó jẹ́ pé ní àárín almost 2 million 1.9 million làwọn ọmọ tó ṣe exam jamb yẹn ní kòpẹ́kòpẹ́ yìí 1.5 million ìdá mẹ́ta nínú mẹ́rin nínú wọn ló jẹ́ pé result wọn ní less than 200 marks that is pé ìdá kan nínú mẹ́rin péré ni àwọn tí wọ́n ní up to 200 which means pé very total failure wọ́n dẹ̀ tètè rí wípé wọ́n ṣàkíyèsí pé nǹkan kan go wrong lóòótọ́ result ò kí ń da kò tí result ti ń bàjẹ́ gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó tó dìgbà ti ọdún yìí ṣùgbọ́n tọdún yìí ó náwó kan nínú wípé àti ọ̀dọ̀ jamb ní ìṣòro yẹn ti wá now lẹ́ni yìí ọ̀rọ̀ tó gba omijé lójú àgbàlagbà ni professor tó jẹ́ olórí jamb yẹn professor Ishaq Olóyèdé níṣe ni professor yẹn jáde tí wọ́n á sọ fún àwọn akọ̀ròyìn nǹkan tó ṣẹlẹ̀ a ní láti kọ́kọ́ yin bàbá yẹn náà nítorí pé tẹkuntẹkun tí omijé lójú ni bàbá yẹn gbà tó débì kan kò lè mú mọ́ra mọ́ ó fi hàn pé ẹni tí ó ní ọkàn tó da òbí dáadáa ni àti pé wọ́n ṣàwà sincere ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ yìí omi ti dànù fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí àgbédẹ̀ ti fọ́ torí àtúnṣe tí olórí jamb wa ń sọ ń sìn òun ni pé wọ́n máa jẹ́ kí àwọn bíi wọ́n sọ pé wọ́n máa tó bíi 300 and something thousand àwọn ọmọ ni wọ́n máa gbà láyè láàrin 1 something million yẹn wípé wọ́n máa jẹ́ kí bíi 300 and something thousand láàrin wọn kí wọ́n tún ìdánwò yẹn kí wọ́n tún kọ́ and àwọn èèyàn dẹ̀ anyway ẹ jẹ́ ká máa tẹ̀síwájú now ipe 379,997 ẹ jẹ́ ká pé bíi almost 400,000 ni wọ́n máa fún láǹfààní láti tún exam yẹn wọ́n máa reschedule exam yẹn fún àti pé ó máa jẹ́ wọ́n dárúkọ iye centers yẹn ṣá tí wọ́n máa jẹ́ káwọn èèyàn tún láǹfààní láti ṣe exam yẹn now kí ló fa gbogbo problem yẹn wáyé in the first place ńṣe ni professor yẹn sọ pé eléyìí ni ò bá jẹ́ best exam táwọn ṣe ṣùgbọ́n agent kan tó jẹ́ pé let me put it in English wọ́n ní the 2025 UTME could have been our best yet but why if not for the carelessness negligence and lack of concern exhibited by the agent trusted with the crucial yet straightforward function so nǹkan tó ń sọ ni pé lára àwọn tí wọ́n gbé iṣẹ́ fún láti ṣe àkóso exam yẹn òun ni iṣẹ́ yẹn ló mẹ́hẹ̀ látọ̀dọ̀ wa now wọ́n ní pé 157 centers ni wọ́n ti máa tún exam yẹn ṣe àwádẹ́ yin professor yìí pé ó tiẹ̀ ṣe dáadáa wọ́n jáde wọ́n wá sọ̀rọ̀ àti pé wọ́n ṣe sọ̀rọ̀ yẹn da adẹ̀rí pé wọ́n fi tọmọnìyàn ṣe ṣùgbọ́n kò ń ṣe nípa individual professor Ishaq báyìí nísìn bí ó ṣe nípa institution yẹn lákọ̀ọ́kọ́ ní bí ó ṣe yẹ kó rí ní ọ̀rọ̀ ẹnu iṣẹ́ kò sẹ́ tó fẹ́ aburú fún bàbá yẹn torí pé wọ́n jẹ́ tí wọ́n ti ní good record iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ṣe ní nǹkan ní iṣẹ́ tó ń ṣe dáadáa tó ń ṣe yege tó ń ṣe ìwúrí náà ṣe yàn wọ́n sípò yẹn ṣùgbọ́n lẹ́yìn press interview yìí kò tó yẹ kán ṣe àwọn kan sọ pé kí wọ́n sack bàbá yẹn kó má sack ẹni ẹlẹ́ni tó ń bá sack yàn kúrò lẹ́nu iṣẹ́ kò ní ní benefit tí bàbá yẹn bá lè tètè ya resign lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ báyìí kì í ṣe pé mo wish wọn láburú o torí ọ̀rọ̀ ṣe ni wo ni o ẹni tó bá kàn ló mọ̀ o kò sẹ́ni tẹ́ mọ̀ kò sẹ́ni tó kọjá àṣìṣe ṣùgbọ́n wọ́n ti eléyìí ti ṣẹlẹ̀ kì í ṣàmọ́mọ̀ ṣe ṣùgbọ́n best thing ni pé kọ́ má dúró kán sack wọn àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ìjọba Nàìjíríà wọn kì í sack yàn bọ̀rọ̀ bàbá yìí ò dẹ̀ ṣe pé bóyá wọ́n ṣe aburú débi pé wọ́n á kàn fìbínú lé wọn wọ́n kò pé àkọ́kọ́ resign ìyẹn àkọ́kọ́ ìkejì òun ni pé gbogbo apology tó ń give yẹn apology ni o ní ìgbà tí issue ìṣẹ̀lẹ̀ ìṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n máa sue jamb Nàìjíríà láti ń bẹ̀rù láti súyàn ara nǹkan tó bá àwùjọ wa jẹ́ débi tó dé òun ni pé káwọn èèyàn má fẹ́ lọ sí ilé ẹjọ́ àti bóyá nítorí judicial system wa bó ṣe máa ń falẹ̀ ni àti pé bóyá nǹkan kan lè má ti dé ẹ̀yọ ṣùgbọ́n eléyìí business ni ó jẹ́ fún àwọn tí agent tí wọ́n gbéṣẹ́ fún torí agent ni bàbá yẹn pè agent náà gbé more or less agent is a contractor now agent yẹn àwọn èèyàn lè má lè tó wọn dárúkọ agent yẹn nínú gbogbo nǹkan tó ń sọ yìí
agent yẹn dẹ̀ ti fẹ́ ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ àwọn ọmọ ọlọ́mọ innocent children. So another thing ni pé agent yẹn ó yẹ kí wọ́n bá fa gbùrùgbùrù àfagbó tí wọ́n bá sue jamb á sue agent. Àwọn lawyers máa ń pè ní vicarious liability, that is pé jamb ni wọ́n sue o ṣùgbọ́n ọwọ́ ẹni tí jamb gbéṣẹ́ fún ni ṣòro yẹn ti wá. So ọwọ́ ẹni tó gbéṣẹ́ fún yẹn tó máa fa gbùrù àfagbó owó yẹn ti explain ẹ̀. So ṣe rí ó yẹ káwọn eléyìí san billions of naira nítorí pé tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń wáyé àwọn èèyàn á máa sit up á máa careful. Eléyìí ò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn because this is very major. Àwọn èèyàn ti ẹ̀ sọ pé àìmọye ọdún táwọn èèyàn ti ń fail jamb yìí bọ̀ ta ló mọ̀ bóyá of course a mọ̀ pé àwọn ọmọ wọn máa ń sọ pé àwọn ọmọ ò fẹ́ kàwé mọ́ but síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ jamb yẹn àwọn èèyàn nígbàgbọ́ tó bẹ́ẹ̀ nínú jamb. So eléyìí ó yẹ wọ́n ní fiduciary bóyá fiduciary or fiduciary duties àwọn lawyers máa ń pè wọ́n ní duty of care lórí àwọn ọmọ yìí débi pé gbogbo anything tó bá lè cause glitch yẹn ni wọ́n máa avoid. Àti pé bàbá yìí láti àwọn registrar àti jamb ká má make it's not a prof issue. Igi gan ò dágbó ṣe prof jẹ́ olórí ni. There are a lot of people tó jẹ́ pé administrators ni wọ́n jẹ́. So it is what is called collective responsibility. But ṣẹ́mọ̀ the buck must stop at the desk or table of somebody. Or uneasy lies the head that wears the crown. So nítorí pọ́n jẹ́ olórí. Now ńṣe ni wọ́n declare profit ní jamb every year látìgbà tí ó ti ṣe DNC tí àwọn èèyàn pàtẹ́wọ́ fún wọn pé tó bá já àwọn míì wọn máa kó yẹn jẹ ni ṣèbí ìgbà kan ni wọ́n ní owó pé èjò ń mi owó jamb náà láti gbọ́. So iléeṣẹ́ ìjọba tí èjò ti ń mi owó láti wá rí tí owó tó wọn tó ń sọnù ibẹ̀ náà láti wá rí tí wọ́n declare millions. Àkọ́kọ́ mo sọ nínú fídíò mi tí mo ṣe gbẹ̀yìn pé jamb ti ṣe jàǹbá fún ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé àwọn ọmọ ẹ̀wọ̀n channel mi. Òun ni pé ṣé jamb jẹ́ ibi káràkátà ní iléeṣẹ́ ìjọba ni bí ó ṣe wà tó jẹ́ pé ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà láyé àtijọ́ bẹ́ẹ̀ náà ló ṣe jamb yìí kò yẹ kí wọ́n máa charge owó fún tó bá jẹ́ pé ibi tí ìjọba ti ṣe tó torí wọ́n ti pé ni. Now wọ́n kì í ṣe professor mombawe ìjọba ni mo sọ o. Now jamb now wọ́n tún wá ń charge owó tẹ́ bá gbọ́ ẹ̀ tán charge fún jamb yìí. Ṣé rí ọjà tèrò púpọ̀ bá ti ń rà tèrò bá ṣe pọ̀ sí ọjà sí ló yẹ kó wẹ̀ wálẹ̀ but owó jamb lọ sókè. Now ń sìn ara ṣòro tó ṣẹlẹ̀ òun ni pé tó bá ṣe jamb ti overcharge àwọn èèyàn nítorí owó tí wọ́n declare as profit yẹn àwọn company mi ò rí declare. Ṣé destiny àwọn ọmọ yẹn ṣáwọn ọmọ ọlọ́mọ ló wá jẹ́ ọjà tẹ́ǹtà ṣáwọn ló jẹ́ commodity owó tẹ̀dẹ̀ tún return fún government pé ń return to government coffers ṣe làwọn kan tún máa jí mọ́ra wọn lọ́wọ́. Meanwhile ó yẹ kẹ́ ẹ lo owó yẹn tó bá pẹ́ ẹ lò síbi tó yẹ kẹ́ ẹ lò sí tí àwọn kùdìẹ̀kudìẹ tó wá ń yọjú yìí tí ò yọjú tó yẹ pé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ náwó sílẹ̀ náwó dé tẹ̀dẹ̀ gbéṣẹ́ yẹn fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ torí mò ń gbọ́ tí prof ń sọ professor this professor that professor cyber security àwọn professor àwọn kọ́ náà máa ń ní they don't have their boots on the ground. Àwọn kọ́ ni àwọn tí wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí. They are cerebral, they are intellectuals, they are strategists, they are people that are at the they are at the higher level. Àwọn èèyàn tó jẹ́ developers àwọn náà máa ń kọ code. Àwọn developers àwọn ni wọ́n máa ń ṣe maintenance of software infrastructure. And iṣẹ́ yìí àkúmọ̀ bóyá local ni àbí foreign ni wọ́n gbé fún. Kò sí nǹkan tó ní kí Nigerian government or jamb fúnra wọn kọ́ máa hire àwọn professionals tó jẹ́ pé wọ́n rí ìdíje akọ́ṣẹ́mọṣẹ́ ṣẹ́rí púpọ̀ náà àwọn tó wà ní ìlú òyìnbó Canada America tí wọ́n bá rí ìdajì owó tí wọ́n rí ní abroad tí wọ́n bá lè san fún wọn Nàìjíríà wọn padà wá sílé kó ṣe gbogbo èèyàn abroad ń bẹ̀ yẹn but we have them. Ṣé báwa ni àwọn Nigerians náà ń gbé gbogbo àwọn countries tó kù náà ń gbé wọn dúró gbogbo nǹkan tí à ń ṣe tì ní country wa náà ló ń ṣe láwọn bòmíì àdèmà wa mú owó tó owó ribiribi a máa lọ máa fi ra kíní yẹn látàwọn bòmíì. Ṣé báwọn èèyàn ti fẹ́ lọ ṣe wọ́n máa lọ fún healthcare ní abroad tó máa discover pé Nigeria tó sọ pé kò dáa Nigerian doctor ló máa attend sí wọn ní UK Nigerian doctor ní America Nigerian doctor ní Canada Nigerian doctor ní Australia nǹkan ti wá àkínná ní ẹ̀. Back to the issue. Ṣé rí a gbọ́ pé a ní problem pẹ̀lú educational system wa but tí integrity examination body bí jamb tó bá wà in doubt tó bá wà question àti ní bigger problem. Now báwo la ṣe fẹ́ mọ̀ pé ní àwọn ọdún tá a ti lò sẹ́yìn ipe kì í ṣe pé àwọn kùdìẹ̀kùdìẹ̀ jamb ló ṣàkóbá àwọn ẹlòmíì ẹ wá ṣe tán sìn ẹni pé kí 300,000 almost 400 kan wá tún exam yẹn kọ. Now ẹ sọ pé ẹ ti professor registrar yẹn sọ pé registrar jamb pé àwọn ti lọ bá WAEC sọ̀rọ̀ torí WAEC ni ó kàn báyìí sí ó ní bó ṣe ń ṣàwọn exam wọn kọ́ ṣe UTME wọ́n ṣe wá ṣe
WAEC wọ́n ṣe NECO lẹ́yìn wọ́n ṣe NAPTEP báwọn exam yẹn ṣe tẹ̀léra wọn ṣáà ti negotiate débi pé wọ́n ti gba date lọ́wọ́ WAEC tó yẹ pé wọ́n ní fẹ́ exam sí ọjọ́ tó bá fi JAMB sí well nǹkan tèmi lérò ti tèmi o tẹ bá bí mi o òun ni pé iye àwọn tí wọ́n ra yọ 370,000 yẹn 79,000 yẹn kọ́ ni kan náà máa kọ exam yìí tí wọ́n bá fẹ́ ṣe exam yìí kan tó ṣe láyé ìgbà táwọn wà tá young tí wọ́n bá ti leak tí exam bá ti leak ní WAEC àbí nǹkan kan wọ́n máa cancel gbogbo exam yìí a máa tún ṣe ni àwọn èèyàn máa tún ṣe ni bọ́n ṣe ń ṣe nìyẹn so èmi fẹ́ sọ ọ́ sìn pé àsìkò yẹn ti tó tí JAMB máa ṣe kí ni tí wọ́n máa tún exam yìí ṣe ní odidi because tó ń bá careful àwọn tí wọn ò tiẹ̀ gba máàkì tó make sense tẹ́lẹ̀ wọ́n lè wà ní àǹfààní lórí àwọn tó ń work hard náà àwọn ẹnu máa tún wé kà àìmọye ọmọ tó jẹ́ pé wọ́n kàn dúró kàn ṣe exam ni ètò máa wọ plane sọ́mà làwà yìí yíyà dó ìwọ̀nba àwọn èèyàn tí wọ́n wà ní òkè láwùjọ nìkan nìyẹn but a lot of things àwọn ẹlòmíì máa fly in láti another country ni bó ṣe wà yẹn àwọn ọmọ tó ti gbéra immediately JAMB yẹn náà dúró kàn ṣe pé kàn lè fly out àwọn ẹlòmíì wọ́n ti travel lọ sí abúlé wọn àwọn ẹlòmíì wọ́n ti lọ mú nǹkan kan ṣe àwọn ẹlòmíì a lot of inconvenience ní kíní máa cause fáwọn èèyàn àwọn wọ́n sọ ní pé ọmọ kan ó ṣe kíni ó gbẹ̀mí ara ẹ̀ mi ò lè prove yẹn náà but wọ́n lọ́mọ kan committee ó pa ó on alive ara ẹ̀ àwọn candidates ti were affected àwọn parents ti were agitated èèyàn kan ti ṣaláìsí lórí kíní yìí tá a gbọ́ nìyẹn gbogbo ẹ̀kọ́ ló máa ń wá sí local media ṣọ́ máa lọ ra ẹni padà ni professor olórí JAMB I have sympathy for that elderly man ó yí difficult kéèyàn máa rí kágbàlagbà máa sunkún ọkùnrin pàápàá kò ṣe gbóbìnrin náà dẹ́kun fún un but ṣe mọ̀ àti gbọ́ that's called emotional intelligence that is called empathy so àrí yẹn that's humanity because it looks èèyàn ọlọ́run ní máa yìí but it's not about the individual it's about the institution aláti gbọ́ pé ẹ sue company yẹn o kí ẹ fi mú wọn dọ́rin ká lè mọ̀ pé káwọn ẹlòmíì lè sit up nítorí pé wọ́n sọ pé nothing dey ṣẹlẹ̀ naija ní wọ́n máa tó dákẹ́ people must sue that company through JAMB that's number one àwọn ọmọ tó ti gbẹ̀mí ara ẹ̀ ń kọ́ àmọye èèyàn tó ti ṣera léṣe so ìyẹn náà wà ń bẹ̀ now gbogbo àwọn ọmọ tó ṣe ìdánwò yìí òun ló yẹ kí JAMB kan fún ní àǹfààní láti túnṣe because kò lè balance mọ́ tí wọ́n bá jẹ́ pé ìwọ̀nba àwọn péréte tán fẹ́ fún ní exam yẹn túnṣe lẹ́ẹ̀kejì náà ṣe àwọn èèyàn máa complain títí ni pé nǹkan tó lè affect 370,000 people ó lè jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ so eléyìí ò ń sọ̀rọ̀ pé ọmọ ẹnáwó sí ọmọ anáwó yẹn sí ọmọ awá owó yẹn níbikíbi even kó jẹ́ pé JAMB máa lọ yá owó ní báǹkì ni because wọ́n declare surplus ìsádà kí government subsidize wọn or bóyá ní ṣebí surplus non declare tó bá charge next year wọ́n lè rówó yẹn dá padà kàn ṣe is an institution and it's a government institution they can sign kí ni wọ́n máa ń pè fún wọn indemnity fún wọn ó possible kò tí mo sọ possible JAMB ní láti wá gbogbo ọ̀nà láti re-examine láti retest 1.9 million candidates tí wọ́n ṣe exam yìí right young girl tí wọ́n sọ pé ó gbẹ̀mí ara ẹ̀ mo hope pé àwọn ìdílé wọn á dìde láti pe JAMB lẹ́jọ́ ṣe rí àti lójú àánú jù ní bíbá ojú àánú yẹn kí tẹ̀ ṣojú àánú àti máa ń gọ̀jẹ̀ jù òun ló fa impunity àti pé àwọn èèyàn máa pé tó bá lọ ilé ẹjọ́ ó máa pẹ́ lọ́jọ́ ọjọ́ kan wọ́n máa padà dájọ́ ẹ̀ ni débi pé àwọn èèyàn á sit up wọ́n á mọ iṣẹ́ wọn níṣẹ́ wọ́n á ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe ó dẹ̀ káwọn èèyàn take class action against JAMB ó yẹ kí àwọn èèyàn dìde kàn take class action against JAMB kì í ṣe láti bring down institution yẹn in fact mo like nǹkan tí Sowore sọ àwọn èèyàn dẹ̀ ti ń sọ tipẹ́tipẹ́ ipe àsìkò ó ti tó láti pé kàn scrap JAMB yìí náà láti máa rí kí wọ́n ṣe ń pè ibẹ̀ náà láti rí quota system ọ̀pọ̀ JAMB tẹ́ fi frustrate ilé ayé àwọn èèyàn kan báyìí sìn yìí ọ̀pọ̀ nìyẹn náà láti máa rí catchment area ọ̀pọ̀ nìyẹn náà láti máa rí quota system kó jọra wọn kó gbogbo ẹ̀ tí ó kàn tí ó ti rí wọ́gọ́wọ́gọ́ kí ni ìtumọ̀ JAMB tẹ́ ṣe on merit where is the merit pàápàá torí Ọlọ́run ó mì pé merit yẹn ó wà fún àwọn kan nìyẹn right ó mì pé merit yẹn ó wà fún àwọn kan ṣé merit yẹn is supposed to be what it's supposed to be for everybody because ẹ̀ ń ṣe exam yìí láti lè get the best of the best but ṣé the best of the best lè wá fún opportunity láti wọ university because there are people with high scores mo sọ nínú first video mi kò balance now kò balance kò jọ àwọn kan wá ṣì wà tó wọn máa gba 150 wọn máa wọ school ẹni tó gba 200 and something kò ní rí school wọ why quota system
Why? Educationally disadvantaged state. That's the more reason tó yẹ pé wọ́n láti tún exam ṣe lódìdí. Ṣòwòrẹ́ jáde ó ní kán cancel JAMB. Àwọn èèyàn wò pé maybe it's too extreme. Who JAMB help? Láyé àtijọ́ rí àwọn èèyàn ṣe JAMB kan tó wọ school ní gbogbo àwọn ìlú táwọn èèyàn wá lọ káàkiri Amẹ́ríkà, Europe, gbogbo ẹ̀ kò sí kan tó ń jẹ́ JAMB. Individual institution ló máa organize. Yeah, wọ́n fẹ́ harmonize ẹ̀ pé kí ó lè ní balance standard. Harmony yẹn kò lè work. Bí NYSC náà ṣe rí nìyẹn, ṣe mọ̀ debate yẹn ti wà bóyá kán cancel ẹ̀ kán má cancel ẹ̀, tóbi pé ẹni ẹlẹ́ni tó yóò bí tó jìyà lórí ẹ̀ wọ́n á send ẹ̀ lọ sí state kan, àwọn wàhálà ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n á gbà mí ẹni ẹlẹ́ni, sorry ní orúkọ wọn, Ọ̀yọ́ ni wọ́n wà, kò sí remedy, kò sí solution. So gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó kàn jàbí liability fún system wa, tí wọ́n bá jẹ́ kí wọ́n máa lọ, tí wọ́n bá scrap wọn kò burú. Another thing ni pé tí professor ò bá resign, anyway, kàn step aside fún investigation, independent investigation lórí kínní, kàn dẹ̀ hire àwọn forensic experts. But bó ṣe ń sọ̀rọ̀ ó dà pé nǹkan tó ṣẹlẹ̀ ní màá yẹn sọ. But eléyìí ti affect destiny, so I don't believe pé I believe him, to be candid. But the point is that mistake yìí ó ti affect a lot of people, and then heads must roll in JAMB. Heads must roll. Nítorí this is colossal incompetence. Ṣé mọ̀ ó ní wọ́n ṣe máa ń ṣe bidding tó bá fẹ́ gbéṣẹ́ fún àwọn èèyàn á ní káwọn contractors yẹn kàn wá bid. What is the level of competence of this organization tó jẹ́ pé negligence wọn òun ló wá fa a lot of problem. Ẹ mọ̀ trauma táwọn èèyàn ti ní lórí kìíní, right? So this is not a setback, this is a real breakdown, and the only thing ni pé nǹkan tó breakdown yẹn kí wọ́n repair gbogbo àwọn bad eggs tó ń sabotage JAMB gbogbo, because wọ́n sọ pé wọ́n identify some initial problems, and what should have happened is a fix. Negligence yẹn ó show pé some people did not do what they needed to do, and professor ló sọ̀rọ̀ yìí tí professor bá sọ negligence, wọ́n mọ̀ mí lè negligence. Those people have to bow their heads in shame. Ṣé to understand? Èmi rí professor yìí as being very transparent, but Nigeria, we have to fix our system. The same way INEC máa ní issues tó yẹ pé wọn ò lè transmit anything electronic, we have a problem. Mo bèrè pé ṣé dandan ni. If we are not ready for this CBT, just manage and do whatever can be managed credibly based on the infrastructure of the power and infrastructure of the light. Gbogbo scheduling of JAMB, gbogbo logistics of JAMB, inaccessible centers, inexperienced oversight, and this kind of contractual poor conduct, because someone sọ̀rọ̀ ẹ wò pé wọ́n ti get it right ni, is far from it. Ṣé you understand? You have taken the registrar has taken responsibility, but the important thing is this, that students should not be made to suffer unduly. Those students should be allowed to rewrite these exams. Mind you, exam ṣe rí ẹlòmíì tó write exam yẹn tó máa pass tẹ́lẹ̀, eléyìí tó máa ṣe ń sìn ó lè má rọ́wọ́ mú mọ́. Why? Because nígbà míì wọ́n máa sọ pé exam is not the true test of student. Frame of mind tó wà ń gbà yẹn, they are a lot traumatized right now. They are a lot traumatized. You understand? Right now, professor gbọ́dọ̀ àwọn JAMB, I don't want to make it about the professor. Wọ́n gbọ́dọ̀ máa resign bá ṣe wà ń sìn. They should be resigning, and there should be a probe, and also there should be a receipt of the exam for everybody that has written that exam, so that it will now be balanced. Because they said the same questions they're setting by, even though question here man rotate, no man adjust are, man exchange, but the important thing is give them a fair chance of a receipt. That is just like need damage control, because nǹkan tó máa bàjẹ́ ti bàjẹ́, omi ti dànù, akèrègbè ti fọ́. Èmi ò ní rí jù báyìí lọ lórí ilé. Ibi tí JAMB bá tún rú kíní ìṣe a máa padà síbẹ̀. But I do not think that this proposition of prof pé wà adequate, kò dẹ̀ wà workable. Opinion ti tèmi òun ni mo sọ yìí, pé kàn jẹ́ kí everybody rewrite JAMB yẹn ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Then ká dẹ̀ rí pé àwọn èèyàn wọ́n fi wọ́n jó òfin, àwọn tó máa resign, àwọn tó máa lé wọn, àwọn tó máa prosecute kárí wọn, wípé these people didn't do their job very well. Ẹ ṣé tí ẹ wò mí, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́ ẹ support channel mi. YouTube sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń wò mí, but 70% ni ò ti subscribe. Wọ́n dẹ̀ ń wò mí all the time. Please go ahead and click that subscribe button. Kẹ́ bá mi like video yìí náà, kẹ́ dẹ̀ bá mi share, kẹ́ dẹ̀ bá mi click notification bell. A máa pàdé ní orí ètò ń bọ̀. Well,